ǹjẹ́ mojúbà onílé, mojúbà àlejò, mojúbà ọkùnrin, mojúbà obìnrin, ìbà ni wọ́n fè lójú. Ẹ káàbọ̀ sórí ètò wa Ọgbọ́n Àgbà. Lórí ìkànnì yìí ẹ mọ̀ pé gbogbo bó ti ń lọ ṣe là ń jára wá, ó yẹ tún lè léyìí, ẹ tún gbé bàbá yìí, mo tún ti dé o. Ọṣẹ àṣínà mo mú wá tí ò jọjú, tí ò lani lóògùn, àmọ́ kò ní akàn àbẹ́jánú. Bẹ́ẹ̀ ni ẹ̀rìn bá ń wá ẹja ìbolo, ẹja ìbolo ni ẹ bá ń wá. Tẹ́ ẹ bá ti rí ẹja ìbolo, ẹjọ́ pọ̀ díẹ̀, torí àágùn ni, àágùn. Tá a bá ti gùn, á wà á mú ọṣẹ bá a bá ṣe fẹ́ ó pọ̀ tó, á fi kó. Tá a bá ti fọṣẹ kó ó di wíwẹ̀ nù o. A máa fi wẹ̀ ní aago kan òru pẹ̀lú àdúrà. Bóyá kò yé yín, ẹ̀jẹ̀ ìbolo ẹ̀rí gbé òjòjú. Bẹ́ẹ̀ ni ẹ wá kó pọ̀, ẹ̀jẹ̀ àgùn, àlèkùn lódò, àlèkùn mọ́ lọ. A wà á fọṣẹ kó. Nígbà bá ti fọṣẹ kó, aago kan òru la máa fi wẹ̀ pẹ̀lú àdúrà. Tá a bá ti ṣe báyìí, mo lòun òrìṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, irọ́ ni o, ṣàbólòkù tí ní ó ta. Ẹ tún là lò, èmi mo sọ bẹ́ẹ̀, wọn ò lórúkọ mi padà. Èmi náà ni o, wọn ò ní fẹ́ lòmí ìṣẹ̀lẹ̀ láéláé. Omilani Olúdáre Àrẹ̀mú, ọmọ Àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè ní Egunlétí lẹ́lẹ́rẹ́ Àdùbí ni mí o. Òòṣà ńlá ni mí tí ń gbélé fọwọn ẹlẹ́rìn agbélémọ tó ń ṣe lóko. Àrẹ̀mú yín náà rí eléèmọ̀ ṣe gidi, àgbàkì tìlẹ́lẹ́rẹ́ Àdùbí ní tìlé toko. Ẹ ṣé o, bí mo ṣe máa ń sọ, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ ń dúpẹ́ lọ́wọ́ wa, mo mà kí yín, torí yìnyín kẹ́ni ó ṣe mí o. Ẹ kú iṣẹ́ sì ní mórí oníṣẹ́ wú. Mo dúpẹ́. Ẹ ṣé o, ẹ ti gbé tòun lọ, ẹ ní wọ́wọ́ tì láéláé.